Òjijì ò ṣe sá fún oró mẹ́niyàn ò máa ṣá o, ìyá ẹ ló máa ń gbòdì o, ẹni ayé bá ń fẹ́ o, mo ṣe fi ṣeré, káyé má ṣe bá ń wájà mi o. Àìgbà bí àgbà gbégbá o, lọ́mọdé ìsẹ̀yìn òfin gbáyé pẹ́. Ikùn ní fagbárí ṣẹlẹ̀, kẹlẹ̀bẹ̀ ní fọ̀nà fún ṣòdo, kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ òun ó lẹ́mọ̀ kiri tìmọ̀tìmọ̀ o, ìbẹ̀yìn àgbà o, ayé mojú ń bá o. Ayé mojúbà o, ayé ẹ má tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ o, ayé ẹ má ṣe mí o, ayé mojúbà o, ẹni ayé ń bẹ lẹ́yìn fún ọ, wọn kì í dọ́jà kan kùtà o. Backbone, backbone, backbone. Òjijì ò ṣe sá fún oró mẹ́niyàn ò máa ṣá o, ìyá ẹ ló máa ń gbòdì o, ẹni ayé bá ń fẹ́ o, mo ṣe fi ṣeré, káyé má ṣe bá ń wájà mi o. Má dẹ̀sà ejò ó léwu àwẹ̀ o, má kọjá ààyè rẹ̀ ó léwu o. Àwọn lápọn ọmọ má jẹ́ kẹsàn ọmọ wọlé o, láláì lọ́jà. Àpọn ọmọ má jẹ́ kẹsàn ẹ̀wọ̀n lẹ̀ o, mo gbóṣùbà fún yín o. Àwa kì í ṣe bí àwa kì í ṣe ká, àwa kì í ṣàwò ẹlẹ́yẹ o. Àwa kì í ṣe bí àwa kì í ṣe ká, àwa kì í ṣàwò dúdú o. Àwo funfun làwọ̀ tiwa. Lékeleke aláṣọ. Àbá ti débẹ̀, á farabalẹ̀ sọ. Okay. Kíni? Mo rò pọ̀ ya wèrè dé kò síbi tí wọ́n gbà rẹ̀ kí bíbẹ̀ ni wọ́n ti máa yọ gbogbo ẹ̀. Ṣàjà ló ń sàǹsó. So tó bá ti débẹ̀, wọ́n gbèsè àlòkù èkó tó rò sí, wọ́n gbé débẹ̀ o. Wọ́n ṣe bí ìwéré o. Tó bá ti di ìwéré ní sí ọ̀. Ọbẹ̀ rẹ̀ nù o. Ọbẹ̀ rẹ̀ nù o. Mi ò fẹ́ kí ọmọlọ́mọ fẹ́ kó mọ bínú pé ibo mo ti máa já lọ́wọ́ o. Kí wọ́n bá rìn ilé àná, wọ́n forí pípé rìn. Ọwọ́ àmà jíjọ́ àwọn ọmọ àrùn tí a lò. Ẹ káàárọ̀ o. Káwọn ẹjọ́ ta ló. àwa ni ṣètò tó yẹ kí n lò. Bó o ní iṣẹ́? Adúpẹ́ fọ́lọ́. Ṣẹ́rí mi tí ẹ̀ ń wé gbélé lórúkọ mi, ọ̀rẹ́ mi rè. Orúkọ tèmi ni Ayédògún. Ẹ rí i pé bẹ́ẹ̀ sí ń wọ̀n ogun ayé wọn ju orúkọ wọn lọ. Bẹ́ẹ̀ ni kọ́ ló mọ̀jà yẹ tàwọn òdòdó. Mọ́rọ́ mọ́kẹ́ni mo bèèrè. Ṣùgbọ́n yìí lè dá wá sàgbé yìí ó lè lọ rú bí kéèyàn mọ́ màjá lẹ́yìn. Ìdí tẹ́ ẹ fi rí ọ̀rẹ́ mi tó lógun nù. Bẹ́ẹ̀ ni lógún fi ń bá rìn. Ológun ni òun ló lógun. Ẹ dákun èmi ò mójú ìládùúgbò yìí o. Ó ṣeé ṣe kẹ́yìn ò mọ̀ mójú wa sẹ́pẹ́yìn sílẹ̀kùn lásán ni ìjọ táwọn bá ibẹ̀ bóyá wọ́n ti lè rán yín lọ́jà kẹ́ ẹ lọ ra ta répo ra nǹkan kan sí ẹ̀mọ̀ ìdínà àmọ́ èmi mẹ́rin dáadáa pé tá a bá débi àbẹ̀ wọ́n sọ̀rọ̀ yín wọ́n ní èèyàn rẹ̀ ni. Bẹ́ẹ̀ ni ta ni ò sì ní mọ gate man. àbí ọmọ gate man lọ́wọ́ ọ̀hún èsì gate man mọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ọkọ̀ jẹ́. àti wípé gan wọn ò wá sọ fún mi wípé àwọn fẹ́ lálejò lónìí. ẹ ṣeun àwa náà fi surprise package fún mi kò mọ̀ pàǹpọ̀ sùnmọ̀ kákàn yẹn. ẹ jẹ́ n wọlé kí n pè é. ìṣe jáde tí a lè wọlé àdìgbà. ọmọ ti wọlé. mo ń bọ̀. tó bá ti dé wọ́n jí orí ọ torí bàtà ẹsẹ̀ rẹ̀ yìí báyọ̀ lẹ́rú o. wá bí ṣe sùúrù o sọ pa àmọ́ bó ṣe rí tẹ́lẹ̀ o. àǹtí Rọ́mọkẹ́ ẹ kú jẹ́ kí ló ṣẹlẹ̀? ẹ ti ṣe wọn àná ẹ ṣe wọn àná. kí ló ṣẹlẹ̀? bọ́dà kan náà ń béèrè yín níta. ta ni bọ́dà? wọ́n pera wọn ní bọ́dà gbélé yìí. gbélé yìí? bẹ́ẹ̀ni.
Okay. Sọ fún pé mò ń bọ̀. Má yẹ kó wọlé o. Kàn rárá jẹ́ kó wà lẹ́nu gate bẹ́ẹ̀. Kí má jẹ́ kí wọ́n wọlé. Ṣé ó yẹ pé ṣá? Ẹ má bínú ma. Mo ti gbọ́ kí wọ́n má wọlé. Ṣé ó yẹ pé? Ilé mi. Ṣé mo ní kó wá mi wá sílé? Irú resort wo lélẹ̀? Òní ló máa mọ bẹ́ẹ̀ yàn tí mo jẹ́. Ẹ̀bọ́n náà bá wá ti á kí ohun tó sọ sí. Mo rọ́ ọmọ. Gbélé yìí kí ló wá ṣe ń bí? Ibi tọ́kìn wà ní ìtura rẹ̀ máa ń wà. Ọ̀rọ̀ ilé ọkàn mi ò ní kí n wá lọ kí aya mi pé bóun ní sójúmọ́ rẹ lò ní o. Ta lọ́kàn ta ní ìtura? Ìwọ náà ni Lọ́mọkẹ́. Sígbà máa tàn ni. Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀. Mo ti fẹ́ jẹ mí ń yà. Gbélé yìí. Ẹ̀mí ló mo pè ẹ́. Èmi ò ló ń ka. Wo ìjọ tí bá tún rí ẹ tó bá wá sílé wa tàbí tó bá gba àdúgbò yìí lásán kọjá màá ní kó gé ẹsẹ̀ dànù. Ojú ọbọ. Ọ̀rá yẹ lóde bí. Ebi jẹ́ kí n kọ́ mọ́ bó bàtà. Ó rí. Ọkọ ìyàwó. Ó ṣe aṣọ oríire. Ṣé wẹ́n tó yẹ kí ìwọ náà ń fẹ́ rè? Kọ́wọ́ náà orí ibùdó bá mọ̀ ní mo ti wò pé mi lórí ọ̀rẹ́. Kí ni bí mo ṣe ń wọ̀ pé ìyá rẹ̀ wọ́n sunkún fún mi. Bẹ́ẹ̀ ni. Pé ọmọ wọn jábọ́ nínú orí ọ̀rẹ́. Bẹ́ẹ̀ ni. So sì nítorí pé tiẹ̀ bàjẹ́ sọ pé tiẹ̀ mọ̀ fi bá tèmi náà jẹ́. Backbone òjijì ò ṣe sá fún oró mẹ́dìyẹ ò máa ṣá o ìyá ẹ̀ ló máa ń wọ́dí o ẹni ayé bá ń fẹ́ o. Yes, of course. Ti délé ń sìn. Ìgbà ló tún wá dàtà máa yẹra báyìí sí. Owó ẹ̀ ló wà o. Okay, next tomorrow nǹkan ó tún láyà. No problem. I'm available. Yeah. That's why I love you. All right, there. Thank you. Okay. See you. Bye. I love you. I love you more. Okay. All right then. Má wojú anybody. No, now. It's a go. I love you. I love you too. Bye bye. Bye, Donna. Why is it taking them that so long? Ibrahim! Wait, me that drinks for lady. Baby. Mo ti miss ẹ gan Ọlọ́run. O tí bá tiẹ̀ pé o sọ pé o fẹ́ béèrè mi rárá. Love yẹn dà. Condition tí mo bá yín yẹn gan dà bẹ́ẹ̀ yẹn. Àti ẹlẹ́sẹ̀ ṣoṣo gbọ̀kọ̀gbọ̀kọ̀. Tó sì. Jọjọjọjọ jẹ́ kí n sọ̀rọ̀. Take it easy now. Ẹgbẹ́ ni yín sọ ti yín. Aláìníṣẹ́ ẹlẹ́sẹ̀ tí ń rí méjì. Orí ọ̀bẹ tó jiná tó wá jókòó tì á bì. Ó lè ta ló ń bẹ̀ sọ̀rọ̀ tó ń wọlé. Ìyàrá yẹn bẹ̀ sọ̀rọ̀ òun fi mí wòran. Ó sì máa gbé gbàdú fún ojú ẹ. Aṣẹ́wó Èkó, ìwọ ló fẹ́ gbọ́ ọkọ mọ́ mi lọ́wọ́. Ṣé ò tiẹ̀ rí rẹ kó wò mí ni? Láì kí ló ní tí mi ò ní? Tó fi jẹ́ kọ́kọ́ gbọ́dú sókè tẹ́lẹ̀ sọ, màá dọ́ etí ẹ. Tósìn. Ó ṣí ní. Tósìn. Ṣé o ní wọ́n ibẹ̀? Mo á fún ẹ last one lẹ́nìí. Lọ́jọ́ tí bá tún rí ẹ pẹ̀lú ọkọ mi, ilẹ̀ máa la lọ́wọ́ rẹ̀ máa gbẹ ó yá ga sókè. Ga sókè my friend. Tósìn. Are you mad? Lálọ́ bẹ̀ sọ̀rọ̀. Àwọn yàrá yẹn bẹ̀ sọ̀rọ̀. Lọ́jọ́ kẹ̀kẹ́ yìí. Dídé.
You know what? Auntie, Emma, worry. Shut up. Auntie ewo. Auntie wo. Ó ṣí èrè tí ẹ máa lọ. Kò gbé báàgì lọ lé. Tosin. Ó yá. Tosin, kí ni mí ní gbogbo eléyìí náà? Ìwà àti ta ni? Tosin, what is your problem now? Kí ni ò ní jẹ́ problem? Kí ló tó embarrass kọ́ sọ́ọ́ ìṣẹ́ láti fẹ́ fine boy ní bàbá ayé mi jẹ́. Kí ló ṣẹlẹ̀? Sórí wọ́n tiẹ̀. Ẹbí lè wọlé tí wọ́n ń jẹ́wọ́ ẹ̀ níṣẹ́, kò níṣẹ́ kò lábọ̀, kò níyàwó kò lálẹ́, ẹ̀ lè dá sọ́rọ̀ tó wà lẹ́yìn ẹgbẹ́nu sọ̀hún. But Tosin, this is becoming unbearable. Ìwà àti ta ni? You can't be insulting my customer like this. Lórí kí ni? Àlelélẹ́ yìí, kí ló ní tí mi ò ní? Tosin. Ó yẹ ló tún lẹ́nu fún mi. Okay, Tosin, take it easy now. Ìwà àti ta ni? Okay. We are going together. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, super glue lọ́jọ́ fi lèmi àti ẹ látọ̀run, o ò lọ síbi kankan. Ọlọ́run jẹ́ kó lókè ọ̀rọ̀ jáse ṣòro. Òkú èwo, ẹ ń sun lọ́jọ́, nǹkan tó jẹ́ kẹ́ ẹ rí ṣe náà nìyẹn. A máa fẹsẹ̀ gbálẹ̀, ẹ máa wálé mi wá jẹun, ẹ máa mọ mi, ẹ máa jẹ gbogbo nǹkan mi. Stop it now. Ìfẹ́ mi jọ̀ọ́. Jọ̀ọ́ ìwọ ni mo ti ń bẹ̀ látàárọ̀ náà. Ẹ dáríjì mí. Ṣé torí nǹkan tí mo ṣe yẹn náà ni má bínú sí mi. Ìfẹ́ ló mú mi. Ìfẹ́ ló mú àbí? Ìfẹ́ ló mú ẹ ló fi bínú tó báyẹn tí mo dẹ̀ ń tẹ́ láti kọ́ sọ̀mọ́. Tó dáhùn, ó dẹ̀ bí ìbínú mi, ó dẹ̀ bí mẹ́rin, ó dẹ̀ work out on me. Ṣé o lè máa dójú tì mí kó máa pàdé láṣọ ya níta? Àwọn adénilẹ́sìn ò sọ fún ọṣẹ yóò fẹ́ dàbò mi lára bí. It is not possible. I'm sorry. Seriously, I'm deeply sorry. Sorry for yourself. Kò ní repeat rẹ̀ mọ́. Kò tí ẹ lè ṣẹlẹ̀, kò ní ever repeat rẹ̀ mọ́. Kò ní ever repeat rẹ̀ mọ́. Ṣé mo pé téèyàn bá nífẹ̀ẹ́ ló máa ń jowú ìjọ náà? Onífẹ́ mi ló ń bínú tó báyẹn tí mo dẹ̀ ń sọ fún ẹ pé stop tó o dẹ̀ dá mi lóhùn. Ṣé mo sọ fún ẹ pé mò ń fẹ́ ọmọ yẹn ni? Ṣé mo sọ fún ẹ pé mò ń fẹ́ ni? Close market ni mo bá yín láì báyìí. So tí ọkùnrin àtobìnrin tó bá ti close ìyẹn mi pé wọ́n fẹ́ra wọn nìyẹn àbí? So okay, ọkùnrin àtobìnrin jọ wà papọ̀ ń sìn wọ́n fẹ́ra wọn nìyẹn. Ṣé o bí mi àti ẹ lórí ara wa ni? What are you saying now? Wá tiẹ̀ sọ fún mi pé tó bá bí ọkùnrin àtobìnrin tó wà nulẹ̀ tóbìnrin yẹn dẹ̀ wà ní hòhò tọ́jọ́ dúró tọkùnrin yóò dẹ̀ sí ní hòhò wàá sọ pé wọ́n bára wọn sùn nìyẹn àbí? Wàá sọ pé wọ́n bára wọn sùn nìyẹn. Ọkọ mi má jẹ́ kí ṣe lọ. Ọgbọ̀n náà kò sáré ṣá máa kì í má bí ó lè fẹ́ dọ́kítọ̀ kó kúrò bí àbóyẹ kọ́kọ́ ní dọ́kítọ̀ máa ń fojú rí ni. Ṣé torí ẹ̀ ló ṣe wá wọnú ní mo lè wá kí ẹ wo ọ̀sùn náà fún ẹ? Ṣé ẹni tí ò dá mi lónìí máa béèrè pé kí ló fẹ́ jẹ? No, mo ti jẹun. Ta ló fún ẹ lóúnjẹ? Wọ́n bá mi kí ẹ̀ tó ń jẹ. Obìnrin ló tún gbóúnjẹ fún ẹ àbí? O tún ti fẹ́ bẹ̀rẹ̀ àbí? O tún ti fẹ́ bẹ̀rẹ̀. Obìnrin ló tún gbóúnjẹ fún mi. Ó ṣe bẹ́ẹ̀ má bẹ̀rẹ̀ jọ ó ti gbọ́. Kí ló ṣẹlẹ̀? No, ibi ò lè kó lè gbà wá, ibi ò lè bẹ́ẹ̀ ni yóò lè gbà wá. Sorry. Bẹ́ẹ̀ gba Johnson látọjọ́ yìí. Ìgbà yẹn nìyẹn Ó dẹ̀ sọ pé ó ti kéré sí. Ó ti dáríjì mi jọ náà. Ó ti kéré sí. Ó ti kéré sí. Wọ́n ní mo ti gbọ́ bẹ́ẹ̀dì ti pé for tonight let me just sleep alone for tonight. Okay, let me go to that side. No, bí mo ti fẹ́ sùn yìí, mo fẹ́ sùn báyìí. Láì ṣe ìjà ṣó máa dáàbò orí bẹ́ẹ̀dì. Kí wo kókó ní dábì kí n kele wo orí bẹ́ẹ̀dì kò sí nǹkan tó kàn ẹ́ for tonight. I can't sleep alone no more. You cannot sleep alone, but o lè disgrace mi kí n dẹ̀ máa caution ẹ kó má dáhùn. Okay, I'm apologize. Ṣé kí n lọ bá Laide yẹn kí n bẹ̀? Jọ̀ọ́ má pa mí. Jọ̀ọ́.
backbone, backbone. Òjijì ò ṣe ń sá fún oró mẹ́ni ẹ ò máa ṣá o, ìyá ẹ ló máa ń wọ́dí o, ẹni ayé bá ń fẹ́ o, mo ṣe fi ṣeré, káyé má ṣe bá ń wájà mi o. Àìgbà bí àgbà gbégbá o, lọ́mọdé ìsẹ̀yìn òfin gbáyé pẹ́. Ikùn ní fagbárí ṣẹlẹ̀, kẹlẹ̀bẹ̀ ní fọ̀nà fún ṣòdo, kò lọ́wọ́ kò lẹ́sẹ̀ òun ó lẹ́mọ̀ kiri tìmọ̀tìmọ̀ o, ìbẹ̀yìn àgbà o, ayé mojú ń bá o, ayé mojú bá o, ayé ẹ má tẹ̀sẹ̀ àgẹ̀rẹ̀ o, ayé ẹ má ṣe mí o, ayé mojú bá o, ẹni ayé ń bẹ lẹ́yìn fún ọ, wọn kì í dọ́jà kan kùtà o. Backbone, backbone, backbone. Òjijì ò ṣe ń sá fún oró mẹ́ni ẹ ò máa ṣá o, ìyá ẹ ló máa ń wọ́dí o, ẹni ayé bá ń fẹ́ o, mo ṣe fi ṣeré, káyé má ṣe bá ń wájà mi o. Má dẹ̀sà ejò ó léwu àwẹ̀ o, má kọjá ààyè rẹ̀ ó léwu o. Àwọn lápọn ọmọ má jẹ́ kẹsàn ọmọ wọlé o, láláì lọ́jà. Àpọn ọmọ má jẹ́ kẹsàn ẹ̀ wọlé o, gbogbo ṣùgbọ́n fún yín o. Àwa kì í ṣe bí àwa kì í ṣe ká, àwa kì í ṣàwò ẹlẹ́yẹ o. Àwa kì í ṣe bí àwa kì í ṣe ká, àwa kì í ṣàwò dúdú o. Àwò funfun làwò tiwa, lékeleke aláṣọ funfun ni kò